Àjàkálẹ̀ àrùn tuntun tó bẹ́ sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ó mà ti ń ṣekú pa àwọn ènìyàn. Ẹ̀yin ènìyàn ẹ máa fura o. Ilé-iṣẹ́ ètò ìlera ní ìpínlẹ̀ Kaduna ní orílẹ̀-èdè Nàìjíríà ti kéde wípé àìsàn Diphteria tó ń jà kiri báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà ti pa ènìyàn 10 ní agbègbè Kafanta ní ìpínlẹ̀ Kaduna. Nínú àtẹ̀jáde ilé-iṣẹ́ náà ni wọ́n ti ní àwọn tó ní àìsàn yìí fi ara wọn hàn kó tó di wípé wọ́n gbẹ̀mí mì. Àwọn àmì ọ̀hún ni kí ara ènìyàn máa gbóná janjanjan, kí ọ̀nà ọ̀fun kó máa dun àwọn ènìyàn àti kí wọ́n má lè mí dáadáa, kí ọrùn àwọn tí àìsàn yìí bá mú ọrùn wọn a máa wú lábàádì. Alága ìjọba ìbílẹ̀ Kafanta, Ọ̀gá Nanji Munusu, ó ní àjàkálẹ̀ àrùn náà bẹ́ sílẹ̀ ní agbègbè àwọn tí ènìyàn 10 tó sì ti gbẹ́mí mì ní ìfọnáfọnṣo. Muasu ní láti ọjọ́ méjì sẹ́yìn ni wọ́n ti gbogbo ọjà àti ilé ẹ̀kọ́ pa láti dẹ́kun àjàkálẹ̀ àrùn náà. Ìjọba ìpínlẹ̀ Kaduna ní ìṣẹ̀lẹ̀ náà kọ àwọn lóminú, tí wọ́n sì ti ní kí ìjọba sa gbogbo ipá wọn láti gbógun ti àjàkálẹ̀ àrùn burúkú tó ń pa àwọn ènìyàn bíi àǹpẹ̀ràn. Àwọn elétò ìlera tó ti wà ní agbègbè náà wọ́n kìlọ̀ fún àwọn ènìyàn láti yẹra fún àwọn tí wọ́n bá ti lùgbàdì àìsàn yìí àti wípé kí wọ́n máa lo ìbòmú àti ìbonu wọn, nítorí ẹni tó ní àìsàn yìí tó bá wúkọ́ tàbí tó bá gùnfẹ̀ tó bá bọ́ sí ẹlòmíì lára, onítọ̀hún yóò ní àìsàn tí wọ́n ń pè ní Diphteria. Diphteria jẹ́ kòkòrò àìfojúrí tó máa ń fò káàkiri ọ̀nà ọ̀fun ni ó sì kọ́kọ́ gbámúná kó tó di wípé yóò wọ inú ara. Láti imú yóò bọ́ sí ọ̀nà ọ̀fun àfi bíi ti kòró. Ìwòsàn wà fún àìsàn Diphteria, àmọ́ tó bá ti wọlé sí àgọ́ ara ènìyàn tó sì ti yọ yàrá yọ pálọ̀ síbẹ̀, ó ṣeé ṣe kó má gbóògùn mọ́ o. Àmọ́ pẹ̀lú bí ìwòsàn ṣe wà fún tó yìí, ó tètè máa ń pa àwọn ọmọ kéékèèké. Kọ́lọ́run dóòlà gbogbo abiyamọ. Àwọn ọ̀nà yìí ló fi mọ̀ wípé àìsàn Diphteria ó ti wọlé sí àgọ́ ara rẹ. Ó máa ha kẹ̀lẹ̀dẹ̀ ní gbogbo ìgbà, ọ̀nà ọ̀fun yóò máa dun ènìyàn, àìní lè mí dáradára, onítọ̀hún yóò máa mí gulegule, ikùn yóò sì máa jáde ní imú rẹ̀ ní gbogbo ìgbà, ara rẹ̀ yóò máa gbóná janjanjan, bẹ́ẹ̀ ni òtútù yóò sì tún máa mú onítọ̀hún, ara ríro àti oríṣiríṣi àwọn nǹkan míì. Ó ṣeé ṣe kí egbò wà lára irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Eléyìí yóò sì máa wáyé fún àwọn ènìyàn tó bá ti lo ìgbàdí àìsàn Diphteria. Ìmọ̀ràn ni wípé kí onítọ̀hún kó tètè lọ sí ilé ìwòsàn fún àyẹ̀wò àti ìtọ́jú tó péye. Ẹ máa ṣọ́ra o, àìsàn Diphteria ó ti wọ orílẹ̀-èdè Nàìjíríà, ó sì ń pa àwọn ènìyàn ní 9 mẹ́wàá.